Gbogbo lékólékó lọ ń wá. Tọ́kanlẹ̀. Ẹ̀kẹ́ aláàyè pọ̀jà rẹ̀. Aláwọ̀ sọ̀nà wà. Tọ́ bá ti pé èèyàn lọ bá wá kì í wá àsìkò àti tó lé ń bẹ̀. Kò lè. Ìwọ wá ìwọ lọ wá egbò ọ̀gbọ̀lọ̀. Lọ wá egbò ọ̀gbọ̀lọ̀. Wọ́n gé wẹ́wẹ́wẹ́ kọ́ dà sínú ògò sinapu. Ẹ wá dọ̀tí lé lórí. Tọ́ bá ti da kẹ́nẹ́ sí tàbí kẹ́ ẹ da oyin lé lórí. Olóyin wò tiẹ̀ olóyin wọ́n fẹ́. Tọ́ bá dóyàwó ń yàwó kò ní fi Ọlọ́run lẹ̀ jí fi bẹ́ẹ̀ lẹ̀ fún ọ. Kò ní fẹ́ fi ọ́ lẹ̀ mà. Torí gbogbo ẹ̀yìn ó tíátà wọn ó dòkúdò nìyí. Gbogbo olówó lẹ̀ mọ́ tó káàkiri lẹ́lẹ̀. Wá sinapu kọ́ wá egbò ọ̀gbọ̀lọ̀ kọ́ wá sinapu ẹ̀ wá tu lé lórí kò ní nǹkan kan. Wọ́n jí ó dijọ́ kẹta. Kan lọ́dọ̀ mọ́ kì í ṣojoojúmọ́ gan. Tọ́ ọ̀bà múra dáadáa yọ dànù tánú kọ́ọ̀bù. Bí ọba ti lọ dẹnu ẹ̀ dé inú kọ́ọ̀bù wáyé dé tọ́ ọba ti láfíra. Gbogbo ọ̀yọ́ dà lẹ́gẹ̀ẹ́rẹ́gẹ̀ ni. Ọ̀nà ń ṣiṣẹ́ fún ntọ́ ọ̀fẹ́ náà lọ béèrè. Ẹja a máa dìbò ní bàbá. Ta ló fẹ́ gbọ́ tó lóyin yẹn náà? Tó lóyin wà lè sọ. Lè sọ torí wọ́n bẹ ìdóyàwó ń yàwó tó bá wá kó bọ́ wọ́n á máa lé ọkì. Bó ṣe rí nìyẹn. Kọ̀ wájú bá náà lọ. Wọ́n ní kẹ́ sọ ẹ wo àwọn èèyàn kan fẹ́ gbọ́n bẹ̀ yẹn. Olóyin náà egbò ọ̀gbọ̀lọ̀ náà lẹ́gẹ̀ẹ́ ẹ bá ti gé wẹ́wẹ́wẹ́ ẹ sá da oyin sí kí wọ́n ti pèlè ti jẹ́. Ẹ mọ èso obì ẹdún ẹ mọ obì ẹdún ẹ̀yin ẹ mọ obì ẹdún ẹ gé ẹ̀rọ sí obì ẹdún gangan èso rẹ̀ kò bá ṣe dúdú rẹ̀ kò bá ṣe dúdú kò bá ṣe pupa tó ti pọ́n lọ́mọ pé máa dúdú máa pọ́n ẹ̀yin ètò ẹ bá dín bẹ́ẹ̀ ẹ̀yin ẹ gé wẹ́wẹ́wẹ́ ẹ̀rọ sínú ògò ẹ wá da oyin lé lórí. Ọba ìdóyàwó ń yàwó tọ́ bẹ́ẹ̀ kó wá dọ̀ rẹ̀ má pẹ́ tọ́ bá ti doyin sí tọ́ bá ti dé bí jọ́ kẹta àbí jọ́ kẹrin tọ́ bá ti toró ẹ máa ṣiṣẹ́ lọ. Ẹ sọ fún wa nípa ìtàn ìlú yìí. Ọ̀yárínú ni ọkọ̀ abúlé. Ìgbà tí àwọn Mùsùlùmí dé wọ́n sọ lọ́lọ́run rínú ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn ò pè ní méjèèjì náà ní à ń pè papọ̀ ṣùgbọ́n Ọ̀yárínú gangan Ọ̀yá ni wọ́n ń ṣe lábàá àwọn tí wọ́n ń lábàá ọlọ́yà ni wọ́n. Náà mo fi ń sọ pé Ọ̀yá wọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ṣàngó wọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀